إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد فإن خير الكلام كلام الله وخير الهدى هدى محمد صلى الله عليه وآله وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أدعوكم بفضل الله سبحانه وتعالى أتركياتي جفوا سواجد النبي صلى الله عليه وسلم láì ní dúnà pẹnu láì sì ní fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjò pẹ̀lú gan ọlọ́run ọba lọ subhanahu wa ta'ala a máa tẹ̀síwájú lórí ìdánilẹ́kọ̀ọ́ tí a ń bá lọ. Gbogbo àwa tí a bá ń tẹ̀lé wa a ti mà yóò dẹ̀ ti yé wa pé eléyìí ni wọ́n máa jẹ́ ìdánilẹ́kọ̀ọ́ ẹlẹ́ẹ̀kejì. Ṣùgbọ́n fáǹfààní àwa tó jẹ́ sí wípé eléyìí ni a ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ a ti ṣèdánilẹ́kọ̀ọ́ kan tẹ́lẹ̀ ibi tá a wá dé ibẹ̀ láti máa tẹ̀síwájú. Kí dẹ̀ ni àkọọ́lẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ yẹn? So òun náà ni àkọọ́lẹ̀ tá à ń wò lójú ọpọ́n wa àwa tí à ń wò wá nílé. Ṣùgbọ́n fáǹfààní àwọn tó ń gbọ́ wa fẹ́ẹ́ sí pé àwọn ò láǹfààní wíwò nǹkan tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀. Àkọọ́lẹ̀ tá a pé òwe ni laysa hakadha turadul ibilu ya kutubi. Camels aren't led this way, O Kutubi. Camels aren't led this way, O Kutubi. Kò ń ṣe báyìí ni èèyàn ṣe máa ń ṣe nǹkan. Kò ń ṣe báyìí. Òun lèèyàn ṣe máa ń darí ìràkúnmí. Kò ń ṣe báyìí lèèyàn ṣe ń gun ìràkúnmí. Kò ń ṣe báyìí lèèyàn ṣe ń da ìràkúnmí ìrẹ Kutubi. Àkọlé yìí àti kókó ọ̀rọ̀ tí à ń bára wa sọ̀rọ̀ nípa rẹ̀ yìí. Ó jáde láti ibi ìpè tó wáyé láàrin Sheikh Hassan Salahuddin Abu Abdullah Hafidhahullah Ta'ala àti ọmọ yàwá Fa Abdul Hakim Al-Kutubi. Àwọn méjèèjì ni wọ́n jọ ní ìbáraẹnisọ̀rọ̀ Abra Hatif lórí fóònù. Wọ́n jọ ní ìbánisọ̀rọ̀ lórí fóònù. So ìbánisọ̀rọ̀ yìí wà ní Abdul Hakim Al-Kutubi ló gbé jáde lẹ́ni tí ó lérò pé yóò máa jẹ́ ẹ̀rí fóun yóò sì máa ṣe ìrànlọ́wọ́ fóun. Kò mọ̀ wípé nǹkan tó ń gbé jáde yìí fàdíhà ni ìtura ẹni láṣìírí ni ìgbàsọ lára ẹni òun náà ni irú nǹkan bẹ́ẹ̀. So a ti pàkíyèsí ọmọ ìyá yìí lórí àwọn irú àwọn tasarufaati yìí. So ní ìbẹ̀rẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ wa. So a máa tẹ̀síwájú inshallah kiri lórí ọ̀rọ̀ tí a ń bá lọ. Ṣùgbọ́n àti àyànjú tádé ń ṣàlàyé lọ òun ni pé ká ṣe tahdhir fáwọn oníbídà kí a wọ́n àwọn èèyàn kú lọ́dọ̀ àwọn oníbídà ká wọ́n against àwọn oníbídà ká kìlọ̀ fáwọn èèyàn ká sọ́ra fáwọn oníbídà. Mi sọ mí mi dí nìyà nínú àwọn nǹkan tó jẹ́ mùdùmùdùn ẹ̀sìn wa ni. Wà mí nà àmúrí bíi màrúfì wà náà yà ánì múnkẹ́r. Nínú ipa àwọn èèyàn láṣẹ dáadáa àti kọ ìbàjẹ́ fáwọn èèyàn ni. Wà húwa aṣlún mi ṣúlì hádìhì dàá wà ti sàlàfì yà ti mẹ́ múnà. Ìpínlẹ̀ kan sí ni nínú àwọn ìpínlẹ̀ ìpèpè sàlàfíà eléyìí tí ó jẹ́ ìpèpè alálùbáríkà yìí.
إليه سنين كتو فشاني لني خلافا لما قرره أخونا عبد الحكيم الكتبي يا توسين كتي أما ياوا عبد الحكيم الكتبي تو فشاني لي توسين بيك بسي تودي تبانا إليه ننكتا نبيا ولو كده سين كتو فاتيكي باشي فكرة حلبي إليه تي عبد الحكيم الكتبي تو تبانا fikro yi ohun lo fa gbogbo awon kan bayi ohun la des bi nso nigbati won bere nipa oro halabi nigba yen ti mo so wi pe a ti n gboorun fikro yi ninu da'wa o fa ki a ri wi pe haja ti pepe si ka dawun ibere yen bo ti je pa la mari ta ti mo ti pe ni ṣugbọn gba ta ti mo ni shu'ur ati ihsas ati mo ni feeling ni wi pe nkan yen ti o tin ta asaro ninu da'wa a ro pe ko si mo wa ninu tira be قسم وفي بطون الكتب وفي ثنايا المؤلفات والدواوين او قسم وانبه سوغان با تا پادا وا ري پي اوان ايان تي سي كيني اوان ايان تي تبان ايروري وان يي تي بري سي ما في پيپي سو ري گي بي نكان تي او سي پاتاكي كي ا سورو نيپا ري نيگبا تي وان بيري نيپا ري بو تي جي پي اوان ايان كان اقام الدنيا ولم يقيدها وان گبو گبا ايي سوكي وان گبا ايي جوكو ما نيتوري ري o ti ba yin sin so gbogbo nkan ni won gbogbo wahala ni won fa hadha la yahumuna wala ya'nina ile yo kan wa ile yo si ko o sin ka to ka wa nbi yen ala kulli hal fikra ni pe ti abdul hakim al kutubi ton lo to fin sesin o na ni wi pe ise tahdhir fa won ni bid'a iman da wa lale ise tabdi'u fáwọn oníbídá ká pé àwọn oníbídá ló níbídá ká dẹ̀ kìlọ̀ fáwọn èèyàn kí wọ́n sọ́ra fún ìmọ̀ gbọ́rọ̀ àwọn oníbídá ìmọ̀ ń dá wà lálẹ̀ so nítorí ẹ̀ yẹ́ jìbìlì fìrọ́rù min homa ọ̀ràn àyà ni kíyàn sá fún nǹkan méjèèjì kíyàn sá fún ìmọ̀ ṣe tàhídírù fáwọn oníbídá nítorí wàhálà tó máa ń tarọ́ tábà lórí ẹ̀ àti ìmọ̀ pa àwọn oníbídá ló níbídá nítorí wàhálà tó máa ń tarọ́ tábà lórí ẹ̀ eléyìí sì ni tamyi'i to foju han ni tamyi'i to foju han ni tamayyu'i to lagbara ni o ti ba yin sin oro to se pe o buru gban ke so oro ti ke se rori ti oni ipele ninu ilana salafiya ele ti abdul hakim al kutubi to nse iddi'ahu re so abdul hakim al kutubi nga to n pepe se ni e so ba yin sin nkan tó sì rí gẹ́gẹ́ bí maslaha da'wa nìyẹn lidhalik nítorí ẹ̀ ló fi jẹ́ pé abdul hakim al kutubi ó sọ̀rọ̀ ha fi hadhihi al mukalamat níbi àwọn abánisọ̀rọ̀ yìí wípé òun tó ń wo al manhaju da'wi eléyìí tó ń se istighlalu rẹ̀ tó ń lò òun náà ni wípé òun ò ní máa se tahdhir nítorí pé máa ń dá wa lálẹ̀ òun ò sì ní máa se tabdi' nítorí pé máa ń dá wa lálẹ̀ ó ti báyìí sí so bákan náà ó ní ìṣe tabdi'u ni kò sínú nǹkan tọ́nà ọba àríkẹ́ ló bìyàn lọ́jọ́ gbèrè àkìyàmà wàláhì eléyìí báyìí ọ̀rọ̀ tí ò dáa ni kalamun fariq kalamun fariq ọ̀rọ̀ burúkú gbáà ni kíyàn sọ wípé kíyàn sọ àlùmọ́ lára kíyàn jẹ́ kíyàn sàlàyé oníbídà fáwọn àlùmọ́ kíyàn sì sọ àlùmọ́ lára kó níbi máa gbọ́rọ̀ oníbídà àti kíyàn máa lé àwọn èèyàn jìnnà sí oníbídà kíyàn sì máa sàlàyé àwọn oníbídà kíyàn ní nǹkan kan tọ́nà balẹ̀ kí ló níbi yàn lọ́jọ́ gbèrè àkìyàmà ni wàlá ìdẹ̀sìnrúni ọmọ ìyá yìí ò máa kí ni hùtúrọ̀ ọ̀rọ̀ tó jáde látẹnu ọmọ ìyá yìí kò mọ hùtúrọ̀ rẹ̀ òun kàn rò pé ṣe rí tẹ̀yàn bá ti ń rúṣẹ̀rúṣẹ̀sìn pẹ̀lú ìrònú ìròrí tó wò pé kíláàkíla lè sọ táwọn èèyàn gbà ti wá táwọn èèyàn gbà lọ wá kí ni kó máa fi ọpọlọ rẹ̀ kó máa fi sọ̀wárọ̀ kó máa fi yàwòrán nǹkan tí yóò máa sọ táwọn èèyàn máa gbọ́ táwọn èèyàn fẹ́ gbọ́ táwọn èèyàn máa gbà tiẹ̀ ibi tí wàhálà ti máa ń ṣẹlẹ̀ rí kí èèyàn máa sọ̀rọ̀ pẹ̀lú kí ni pẹ̀lú athar kí èèyàn máa sọ̀rọ̀ pẹ̀lú àwọn ẹ̀rí tó wá látọ̀dọ̀ àwọn salaful umma mo ti bá yẹn sìn kí èèyàn rò pé èèyàn gbọ́n ìwọ smart ìwọ lọ mọ masalihu da'wa ìwọ ló sì láàánú àwọn èèyàn ọ̀fẹ́ kí gbogbo ayé kán mọ̀nà so àwọn sálàfù umma làwọn wọ̀ láàánú àwọn èèyàn wọ́n fẹ́ kí gbogbo ayé mọ̀nà ìnífẹ̀ẹ́ kí gbogbo ayé mọ̀nà gangan òun ni kéèyàn ṣe kí ni kéèyàn máa sọ àwọn èèyàn lára kúrò níbi àwọn
oju ona iano atawon ton ton ri oju ona yen inife awon eyan ni eni ti ba nse be o nife awon eyan yen koda ju awon obi won lo bo se nife awon eyan ti on ton kilo fun be lo nife awon ton kilo fun awon ya kama ri oju ona wa kama ri oju ona wa nitori ke man sanna sunnatan sayyi'a fa alayhi wizruha wa wizru man amila biha min ghairi an yanqusa min awzarihim shay gbogbo ni kani to ba la ilana buruka yo ma lese lori ilana to la yin ati yo yi to ma ati pe yo to ma lese lori gbogbo awon to ma nsise pelu ilana buru to gbe kale yin lai se pe nkan kan o denku nu ese ti won na so iwo to ba wa nle awon eyan jina si won to nje ki awon ero ti won ti won ko ba won to je ki won ma kere owo lo nsa na won tori pe o n gbe eru won ati ya won o n gbe fuye ni e o si nla awon eyan kan ma parun latara won so si iwo lo fe lanu awon ali ummaju salaful umma lo so eja bere pada nibi oro ibn timiya ti ati dake oro yen se pataki gan e ri pe mo ka fun wa ninu majmu'ul fatawa ni volume 28 ni page 231 ibi ti afawa ibn timiya ti so yi pe wa mithlu a'immati al-bid'i min ahli al-maqalati al-mukhalifati lil-kitab wa sunnati aw al-ibadati al-mukhalifati lil-kitab wa sunnah fa inna bayana halihim wa tahdhira al-ummati minhum wajibun bi-ittifaqi al-muslimin baba nje ko yewa wipe awon ni bida awon oni bida seyin na gba won ton soro nipa won wa mithlu a'immatil bidai so ati gege bi awon ton je olori awon olori bida min ahli al maqalatil mukhalifati lil kitab was sunna ninu awon to je si pe awon ninu awon ton ma so awon oro awon to je si pe won ni awon oro to ya pa si kitiro olohun ba ti sunna nabi sallallahu alaihi wasallam والعبادات او العبادات المخالفه للكتاب والسنه او العبادات المخالفه للكتاب والسنه ابا وان تو جيس بي وني اوان يجوسين تو ياپا سي تي رو لون با تي سنه النبي صلى الله عليه وسلم فان بيان حالهم ابا ان فلا سي بين فان بيان حالهم داجو داجو كما سالاي حالو اوان يان يي كما سالاي ري بي لاغواجا اوني بيديا ني او اوان روري تي نبل دور ري او awon oro tin be lodo re re o awon ise tin be lodo re re o to ya pa si alkitab ati sunna fa inna bayana halihim intabihu fa inna bayana halihim kama salayi halu awon ibida abdul hakim alkutubi ne bolo firu eleyi si aina wada'ta hadha alkalam nam ne bolo firu oro yi si eh kini mizanu re foro yi فإن بيان حالهم كما سلايي كما سلايي اوني بيديا لاغباجا اوني بيديا ني تامدون اوني بيديا ني حالو ريري بيديا تين بيبسي ري ايه نينو اوان اورو اتي اوان روري اتاوان عبادا اتاوان شي ايه وتحذير الامه منه كاده ما شيكيني كما لي اوان الامه جنسي وان كما سي تحذير ايه نكان ميجيجي كما سلايي اوني بيديا kaisi to ma se tahdhir nkan mejeji tabdul hakim alkutubi so pe olohun bo ni biwa oni baba nsoro nipa re ina wa tahdhir al ummati minhum wajibun se ta ba so pe nkan wajibun ni se a so pe olohun bo ni biwa lere wajibun to joran yen li wa lori olohun bo ni biwa lere jo gbila kiyama ki wa olohun bo biwa ti o ba ti biwa lere nto ti o ba ti wa biwa lere lori nto joran yen li wa lori kini o biwa lojo gbila kiyama bi ittifaqi al muslimin pelu o panu ko gbogbo muslimin to ti ba yin si hatta qila li ahmada ibn hanbal debi pe won ra won bi imam ahmad liri o ma hanbali pe ar-rajul yasum wa yusalli wa i'taqifu ahabbu ilayka awa yatakallamu fi ahli al-bidai se anything bawe tin ki orun tin se i'tikaf so lo ni fe julo ni abi tin soro ni pa won ni bidah fa qala idha qama wa salla wa i'takafa al-imam ahmad wa dan wi pe to ba dide loru tin ki orun tin se i'tikaf fa inna ma huwa li nafsihi fori ara re ni ko se ni ti o ba pin bi anfani e won ni kana lo ni koda won yawo awon omo re won ni nbe وإذا تكلم في أهل البدع سبتي يا بان سورو نيبا وني بيديا الاكي با مي فالاسي تي يا بان سورو نيبا وني بيدا awon kan ta wa nse ri ta fin ku wa lala se juse mo so le kan nanu dan le ko kan ni ga ta n pe test tan se ni ta fin ku wa loruko ti o da jabata phase 2 a je pe ibnu timiya na awon na jabata phase 2 eh wa idha takallama fi ahli albidع tey ya ban sorro nipa woni bidia awon kan sa lo ni bidia ti yan ma sorro nipa won se a ma sorro nipa ofurugbada awon eyan kan na n pe lo ni bidia ta ni kiyan ma sorro nipa won tey ya ba wa sorro nipa won nigba ta ba wa pe nikan kan lo ni bidia ta lolohun bo ni biwa awon wo la wa fe sorro nipa won ta fe le awon eyan jina si rori won eh
فإنما هو للمسلمين بوبو مسلمين هذا أفضل إلي لولوريجو شيخ الإسلام تو سو ابن تيمية وان تو سو نينو فتاوى مدين فتاوى وانا ني فوليوم 2 بيج 132 واني ويجب عقوب ويجب عقوبة كل من انتسب إليه ويجب عقوبة كل من انتسب إليه أوران يعني كافي يجب بوني كني تي بان فيري تي سودو ني بيديا اما غبو نيسين بايو كي تو سو ني بيديا ما بايو ene ti ba tun fi re ti sodo ni bidia gan oran yen ni ka fi ya je oran ya au dhabba anhu abeni ti ba ndabu bo won eni ti ba tin dabu ni bidia tin defend ni bidia oran yen ni ka fi ya je wa athna alayhim to sin yin won aw azama kutubahu abi on gbe tira won tobi aw urifa bi musa'adatihim abamma leni ti ma ran won lowo aw kariha al kalama fihim abokori ra ki yan ma soro nipa won olun won like ye igbogun kan meyen fitina le ndale lawujo e mo ma soro nipa awon yama eh ashkhas ka ma soro nipa ashkhas ku tu bi sona o so n oro yen pe en gbogbo ka ma se dawa ka ma soro nipa awon ashkhas yi pe ba yin si won ori si n tohun so ani ko n ko baje fa awon yan eh eh iwo to ba ye po ba gbagbo ye ko ko baje fa awon yan ni o mo ye pe ko le awon yan jinna sa awon ni bidia ko de salaye won ko de se tahdhiru fa awon yan pe ka ma gbo won ma iko baje fa awon yan ni iwo se dawa laran o se kutubi se dawa laran o ko si nkan to kan wo wi pe se won gba lowo re abi won ni gba lowo re ise to olohun ba lo subhanahu wa ta'ala ni e fo olohun ba pele pelu ise re mata da khola si bi se olohun ba lo subhanahu wa ta'ala mojuto se ti e to olohun ba le kele gbe ran lowo to gbe le olowo je bi afa aw akhadha ya'tadhiru lahum bi anna hadha al kalama la yadra ma huwa abo bere si ma se kini bo bere si ma wa wawi bo bere si ma wa awon awawi fa won ni bidia pe oro yen gan ati e mo ibo lo ti wa gan ki lo gba lero pelu e gan ama aw qala inna ma sanna fa hadha alkitaba abi en o se tira yi nkan kan so won fi to si waju re pe o se tira yi nkan o sa bere si ma wa awon awawi wa amsalu hadhihi almaazir allati la yaquluha illa jahilun aw munafiqun abiru awon oro bayi lo iru awon awawi bayi to yesi ke ko se nikan kan ti o ma so afi ko je alai ma kabi munafiq bal tajibu uqubatu kulli man arafa halahum wa lam yuawin ala alqiyam alayhim woni ko da gan orin yan to ni ka fi ya je gbogbo eni keni to ba ma won ni bidia o ma tun ko si o ma isesi won wa lam yuawin ala alqiyam alayhim ko wa ran wa lowo ko fo so po pelu ari ba si kini ba si gbogun ti won fa inna alqiyam ala haula min a'zam alwajibat e fa la si beyin فإن القيام على هؤلاء توري بي كي أشيكيني كادي دي أتاكو لا تيكبو متان وني بيدا من أعظم الواجبات نينو أنو أورانيا تو توبي جلو نينو أنو أنكا تو توبي جلو لو أنو أورانيا نكو توبي سي لو أنو بيوا لأنهم أفسدوا العقول والأديان توري بي أنو ييني وان تي با يسن جي وان تي با لاكاي جي وان تي بيسن يوان جي وان تي با لاكاي يوان جي وان تي با ينسن so تي أبا واما وني بيدا kama salaye awon ni bidia kasi ma pa awon ni bidia lo ni bidia bo ti ba yin sin bawo la yin fe se qiyam bawo la yin fe dide lati tako won sa ma tako furugbada bo ba yin sin a ma gbogun ti bidia sugba awon ni bidia e fa awon ashkhas ile e fi awon ashkhas ile yo ma da wa ala le ina ni ko se ri kankan ti kutubi ba ara leju pe yo ma da wa ala le lo eri ninu awon apejuwe ti o tun wa wa ni pe tabdi o da wa ala le laarin yin lo ti da wa ala le ko da wa ala le kankan wallahi ko da wa ala le kinu da wa ala le se mi ran yan kan temi ni kini wahala tin dale se ri ibi ti ti mo da wa ala le ni pe to ba ti di wi pe awon lagbajo lo pelu mi mo ti fe kan lo pelu mi mo fe kan gba awon wa n yari pa won ni gba so ri ko si n to kemi pelu yen wallahi talai won gba o ko si n to kemi pelu yen nka a le jo gbe yewo de wọ́n lè pèyàn sákèsí àlejò pẹ̀lú àwọn sákèsí pé ẹja wòye sí nǹkan báyìí gbogbo tí n bá wò pé mo lè wòye sí nítòótọ́ mo lè wòye sí nígbà wòye mi ń wòye sí mi ń lè wòye sí tí n bá rí pé kìíní tẹ́ni ń sọ yìí kò lọ ó ti bá yín sìn so kò sí nǹkan tó kẹ́mi because èmi ò dúndò wípé àfi pé kásámà kóra wa jọ lọ èmi ò dúndò bẹ́yẹn náà tába ti dúndò wípé àti àfi kásámà kóra wa jọ lọ so ẹ mọ wá sọ nǹkan tó jẹ́ sí pé táwọn yòókù ọba ti gbà yọ dá wa lálẹ̀ sẹ́rí àkójọpọ̀ yẹn ó ti dàkójọpọ̀ àwọn onífẹ̀ẹ́nu kí ló dé kò sí nǹkan tó burú nu pé lágbájárí nǹkan ẹ̀mí ò rí ẹjá jọ gbé yẹ̀wò pẹ̀lú mà sẹ́ni tó rí yẹn sóun ló wà lórí òdodo àbẹ́ni tí ò rí ó ti bàyín sí yìí só ká jọ gbé yẹ̀wò pẹ̀lú mà tábàjọ gbé yẹ̀wò pẹ̀lú mà táàsì jó nífẹ̀ẹ́nu á padà ṣe kíni á padà tàwa sọ́là
sibi kan sibi sinatija kan a pada jo pade a si pada jo so kale si ibi resort kan na ti o sanfani so beli na si je niyan tori asiko afa wa ibn rajab alhambali won so ninu ti ra won tan pe ni alfarqu bainan nasihati wat ta'yir alfarqu bainan nasihati wat ta'yir ninu ti ra won ni i'lam anna dhikra al-insani bima yakrahu muharramun won ni lo mo pe kiyan ma soro iyan ni oro to je si pe iyan ya korira kiyan ma so nipa un muharramun e woni ni tan pe ni riba gagan ni kiyan ma soro yan leyin inteni ya korira lati gbo ni para re kiyan ma so e woni idha kana al maqsud minhu mujarrad al dhammi wal aibi wan naqsi won ni to ba je pe erungba ta fi so o na ni pe a ka fe ma bu eniyan ni a fe ma falebu kan ni a fe ma fabuku kan ni yan lasan ni to ba je pe erungba yen ni yen to ba ye pele ni kan le ohun ni kan le ro ngba wa lori e fa amma in kana fihi maslahatu li ammati almuslimin woni sugba to ba ye pe I ma soro eyan leyin in to ye pe o korira lati ma gbo nipa re eyan so leyin to ba je pe nkan yen anfani o ba gbogbo muslimin ni be khosatan li ba'dihim papa julo to ba te je pe yo anfani yen yo ba awon apa kan awon muslimi awon apa kan mun awon muslimi wo sanfani ni bi oro eni ta nso yen leyin yen to je pe oro teni o ni fe gbo nipa ara re na ni aburu le nso wa kana al maqsud minhu tahsila dhalika al maslaha to ba je si pe erongba wa ta fi nsoro re yen o na ni pe a fe ri anfani ti a so yi o la fe ri nbe anfani pe ki awon muslimi le mo pe alaburu le ni ka le jina si won la fe rin be fa laysa bi muharramin bal mandubun ilayhi mabani iru nkan ba won ke se muharram ke se wo ko da yin ta fe ka se ni ofin sharia ni wa qad qarrara ulama al hadith hadha fi kutubihim fi al jarh wa al ta'dil awa fa woni hadith won ti fe le rin le ninu tira won ton pe ni jira tira al jarh wa al ta'dil won fi rin le wa dhakaru al farq bayna jarh al ruwati wa bayna al ghaiba won de salaye iyato tin be laarin kiyan ma se jarh fun awon tan gba igbawo oro kiyan ma benu atelu won kiyan ma sa won logbe kiyan ma fenu sata won iyato tin be laarin ati ghiba won salaye re wa raddu ala man sawwa bainahuma min al muta'abbidina wa ghayrihim mimma la yattasi'u ilmuhu mimma la yattasi'u ilmuhu won wa de se raddu won fesi fun awon ti ba nse ti won nse mejeji ni nkan kan na ti won gbe mejeji dogba ara won ti won ri mejeji pe nkan kan na ni won se roddu fun awon be ninu awon to je si wipe awon wonyi ni awon olusin lohun ba ni won awon olusin lohun ba yi awon to je si pe ka sin lohun ba in lokan won imo ti won o feju awon ma wo pe igbogbo nkan ba yen o tako ibada o tako esin riba lele ten se yin na won e ma nkan to lohun ba ri ka so nipa riba ni so awon to ye pe won sa fe sin lohun ba won sa fe sin lohun ba won fe jina si nkan to je haram won fe si awon nkan to je halal won fe so iru awon yen ni awon o ri pe o gbele ten se yin na yen se riba ni e ma soro awon eyan ma e je awon ma yayin leyin ni nkan kan awon to ye pe ima won o fe awon afo ni hadith si roddu le won lori to ye pe awon ti won kan lawon fe sin lohun ba Allah subhanahu wa ta'ala ni so to sin ko diraru nkan bayi ta de ri je bi nkan ti o se dede to ti o yatoto sira won wala farqa bayna at-ta'n fi ruwati huffaz al-hadith wala at-tamyiz bayna man tuqbalu riwayatuhu minhum wa man la tuqbalu baba ni ko si yato laarin ma bu imo se tanu si awon ti won je awon ti won je urugbegba wa ton je awon afa ti won ha hadith so abakana ko si yato laarin ẹni tó jẹ́ sí pé a gba ẹ̀gbà wa rẹ̀ nínú wọn àtẹni tá a nígbàgbà wa rẹ̀ wà bẹ́yìn náà tẹ̀bù yìí ni khọ́tọ̀ iman akhtọ́ àfi fahmi máa ní kitabi wa sunna wọ́n ní kò sí yàtọ̀ láàrin ilé yìí báyìí so ká ṣe tó àná sáwọn ruwatu alhadith àti àìsè tẹ̀míyìzì ká máa ṣe tó àná sáwọn ruwatu alhadith láti lè ṣe tẹ̀míyìzì tálágbà láti lè ṣe òpin yà lórí tálágbà hadith rẹ̀ àti tálà nígbà hadith rẹ̀ kò sí yàtọ̀ láàrin ilé yìí àti kéèyàn máa ṣàlàyé àṣìṣe ẹni tó bá ṣàṣìṣe níbi ìgbàgbọ́ yé ìtumọ̀ tí ọlọ́run ọba àti sunna nabi sallallahu alaihi wasallam wata awwala shay'an minha ala ghayri ta'wilihi tó sì ń tú nǹkan kan nínú tí ọlọ́run ọba bí hadith annabi tó ń tú ní ìtumọ̀ tó yàtọ̀ sí ìtumọ̀ rẹ̀ wata massaka bima la yutamassaku bihi
to si n gbamu in ti o ki yan gbamu ko si yato laarin iru yan be ka se tahdhir ati ka se tanu si iru yan be ati ka se tanu si awon ton gba igba wa hadith kilo ti baba ibn rajab bin suhayl ni pe awon kan ma so pe yen se ri gbogbo eleyi bayi ni so maslaha hadithiyya ni anfani to ni se pelu pe bawo la si fe so hadith wa nabi ni so leyin ma hadithi a kin lo ni bomi iwo ni sin bayi sa fe gba riwaya lodo enikan kan ma ni e ri pe gbo riwaya ti se kini o ti pari gbogbo ru nkan be yen nitori riwaya na fi gbe kale kale ba ma talenta gba riwaya re talenta gba riwaya re baba ni oro ni ko si yato laarin iru be ati eni to ba je kini to ba je pe ohun na n sasise ninu alamori esin into aya quran into kutu into hadith anabi into kutu abun gbamu into iwe kiyan gbamu so ti ba yin sin ehe won ni ko si yato kankan laarin re e ma si yato pe o leto bi hadith ko leto ni bi aqida ati manhaj ati nkan mi e ma so be yin li yuhdharu min al iqtida'i bihi fi ma akhta'a fihi nitori kawun ya le se kini kawun ya le sora kuwo ni bi ma teliru eyan be ni bi awon ise to se yen wa qad ajma al ulama ala jawazi dhalika aidan wala wa fa ti panopo lori pe eleyi na leto we ba yin sin ohun na leto bi titi hadith se leto lile na se kini lo na leto so e ba yin sin so eleyi bayi na bo na se lo niyan al imam shatibi rahimahullahu ta'ala awon na so ninu tira won so ti ba yin sin al i'tisam al i'tisam ni volume 2 page 228 titi de 229 woni hina takunu al firqatu hina takunu